Ìbàdàn mi ò, mo wà lọ́lẹ̀ mo máa rí ọba kọ́lá nítorí adé òtítọ́ rẹ̀ sí lọ́dẹ ni mo ṣe wà o. Mo wá olúwa kójú rẹ̀ ní àmọ́ o. Èmi ni mo wà rẹ̀ sàkójú rẹ̀ lẹ̀sà. A ní bàbẹ̀ mo bá ti di àbùsẹ̀bùsẹ̀. Happy birthday to you, kò yẹ o pẹ́ láyé. Kó o dàgbà kó o tó dàgbà dàgbà kó o gbọ́ bí àwọn àgbà kan tí wọ́n gbọ́ títí tí wọ́n kọ̀ mú sórí ọ̀rùn òwú gbọ́ títí òwú dókè ni. Alárẹ̀ mú ìgbà yẹn títí lórí ayé ọba adágbà yóò mọ̀ ní tí ó kan ó wá ní ọjọ́ tó ní sẹ́kù ó mọ̀ ní ọjọ́ tó ní tìkà bámọ̀ bẹ̀rù gbogbo àìlú rẹ̀ wà ní ìdáwó sùkú ó mọ̀ bẹ́ẹ̀ ìran ọ̀bẹ ní tẹ̀sán àtẹ̀sẹ̀ àtìbẹ̀. Àníkà mọ́lẹ̀ ooo èmi àníkà tèmi náà ní ọmọ lóore tí ń rújú ọmọ lóore tí ń díje ní ẹlẹ́yìn ló ti tẹ̀lé tọmọláyé pọ́npọ́n. Àṣẹ̀lẹ̀ lómi àbùwẹ̀lé àwọn ọba tó bí mi lọ́mọ. Ayé Adébáyọ̀ ooo ọmọ mi tó lù mọ́ ẹ̀rọ èjò ta ló ní ìlú onílé ta ló lábẹ́ ta ló lábẹ́ kókó. Mo fẹ́ mọ ilé àwọn ọba tó bí ọlọ́mọ ọmọ ẹ̀sà ọmọ epo òdì níyàn o ìrẹsà ọmọ epo parí lọ́la níyàn ọba bẹ́ẹ̀ kọ́ ìrẹsà àdúgbò ẹ̀gbọ́n ìpalà àbúrò ìrẹsà èjì ọmọ àrẹsà ọmọ àgbẹ̀ òsì nílé òde mọ́ṣù o. Mo fẹ́ mọ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ́gbọ̀ọ́ mọ́ṣáájúlété ọmọ ajíjẹ kàkọ́ tó ń bọ̀ ìyọ́lálé ọlẹ́ òde gbogbo mọ́ṣọ́ akíkanjú ní bẹ̀rẹ̀ ibẹ̀ ògbórí ẹ̀ mọ́ṣáájú àwọn ẹgbẹ́ ògbórí ẹ̀ mọ́ṣọ́ ẹ̀ ṣọ́dọ̀ ògbómọ̀ṣọ́ ọmọ ògbómọ̀júbò ó sẹ̀mí sẹ̀mí ògbó oṣù tí ń jẹyán ọmọ ògbólógbó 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 ibi wọ́n yé jẹ kàkọ́ tó ń bọ̀ ìyọ́lálé dùnú fọ́rọ̀ ògbó sapámọ́ra wọ́n lọ́gbọ̀mọ̀ṣọ́ délé òde ó délé òkú ebo òun ló lọ́jọ́ kan pọ́njú orí ẹ̀ ló lọ́jọ́ gbogbo ògbó ní ọ̀gá ló fọmọ́ ṣe ó ṣe pé ajagunpadé náà ṣe o ajagunpadé olùgbòdo kẹ̀kẹ́ ló tó mú ọwọ́ sòkòtò kẹ̀kẹ́ lébi ìjà látọ̀ọ́kà ọmọ akéré ọ̀gbìn lọ ogun jàjà àjàkókò gbòmọ̀ṣọ́ yìí ebi ibi tí bàbá yín pè mí sílẹ̀ ń pè lókè eré ibi wọ́n pẹ̀ fún sílẹ̀ ń pè ní sàlẹ̀ àfọ̀n ebi ibi tí bàbá yín pa àrà sílẹ̀ ń pè ní sàlẹ̀ ọ̀rá ibi wọ́n pátá akátá sílẹ̀ ń pè lókè akátá ibi tó pa àgbẹ̀rẹ̀ sílẹ̀ ń pè lókè àgbẹ̀rẹ̀ ibi tó pa bàbà sí ibi tí bàbá yín pọ̀ bàbá sílẹ̀ ń pè ní máa sí ibà ọ̀pọ̀ ọba dé òtí ó mo ní ìyàwó bàbá yín fi òpó òun sí tí jagunjagun ti gbó orí èkó mọ̀ṣọ́ wáyé ibi bẹ̀rẹ̀ ń pè lọ́jà ajagun ògbórí ẹ̀ mọ̀ṣọ́ ẹ̀ sọ́dọ̀ ògbómọ̀ṣọ́ ògbómọ̀ṣọ́ àti ilé tó ọmọ akọjọ́ gbogbo dára bí èmi ògbómọ̀ṣọ́ kulẹ̀ okòlè okò mọ́lẹ̀ ó jẹ́ túbọ̀ kí aláǹdè bàbá àtòmí lọ́mọ Florence ooo àyínlé bàbá táwọn ní ìdíyà ìgbàdàn lélẹ̀ yéyé rẹ̀ ìgbàdàn lóró alágbó kó tó mẹ́mú ìjẹ̀sà ni kò ṣeré ní ọmọ nílẹ̀ òbí ọ̀dáṣe wọn máa gbọ́dọ̀ oníwèé ìjẹ̀sà ṣeré ọmọ nílẹ̀ òbí ọmọ àlùkà àjàfọ́ ọkùnrin dáná múlẹ̀ bàbá tó lẹ̀ lọ́mọ òkè lásán lóde ìgbàdàn mẹ́rin lọ́sẹ̀ lásòdè ẹ̀sà yóò bá yín lọ́dà ní ọ̀rà fún ìwáyé lóye yeye kúmọ̀ yé ẹ̀rọ lẹ́kọ̀ọ́ ìran bàbá ìjẹ̀sà ọmọ wúwú kẹ́ ògbólódò nílé ilé rẹ̀ ọmọ wa ọmọ ẹkùn ọmọ ọba yóò tí ó ebi wọn ọmọ ẹkùn láàfin ọba ó ti sọ bẹ́ẹ̀ ìlànà òwò nínú ọlá ẹ̀ ó ti ṣe báyẹn ọ̀rọ̀